Àkànkẹ́ mo nínú ọlá mo bá ọ̀yàn pójú rẹ̀ tún rọ́dún ọmọ Adéníjì òní lọ́jọ́ ìbí rẹ̀ máa dá gànjọ̀gànjọ̀ ó ti ṣọdún òní ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba ikú aré ọ̀kété àrùn aré ọ̀kété owó àwa wálé ìrì àwa wálé àlàáfíà yóò fi ilé rẹ̀ ṣe bùgbé Sarah Adébóyè ló rán níṣẹ́ o Sarah Adébóyè ló pè mí sórí aago ó ní oge ayọ̀ níní ṣọjọ́ bí ọ̀rẹ́ mi àtàtà dákun wá bá mi kí kórì rẹ̀ ó dìde ó lọ́rẹ́ bí ọmọ ìyá ni ó lọ́rẹ́ tó ṣe fọkàn tán ni ó wá ní mọ̀ pé ó ní gbèjègbèjọ ó ní kí ó ní kí ó ní bọ́ délé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ wọn nílùú Ìtòkò ilé ọmọ Ìtòkò mòdé ń dára lé wọ́n ń bèrè Ìtòkò ilé ọmọ mòdé ń dára wọ́n ń bèrè àjòjì ìwọ lọmọ ìjà ní mò ogun ará ìjà mọ ìran bàbá tó bí ọlọ́mọ ló ń pè ní epo ń pọ́n roro ọmọ epo ń pọ́n roro ọjà ń rẹ̀ dòdò ọmọ àtòrí ọjà ní kí ni wọ́n ń ṣe lẹ́kùnlé òun ìran bàbá rẹ lọmọ apọ́nbẹ́pọ̀ rẹ̀ là á pọjà ìwọlẹ̀ gbámọ́ líṣà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erinjogun ọlá ọmọ àrídìí ògo lójú ogun ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé jógbẹ̀rú má jógbẹ̀ẹ̀kan tó rẹ́rú ní sí ni ẹ̀kan kì í sì ni o wọ́n pé mẹ́rin lẹ́gbà ẹ̀gbá ké ẹ̀gbá ni ẹ̀gbá òògùn ẹ̀gbá ni ẹ̀gbá òkè ọ̀nà ẹ̀gbá ni ẹ̀gbá àgùrà ẹ̀gbá ní ṣe ìwọ lọmọ yùmú lọ́rọ̀ ké o ìran bàbá rẹ ló ń lo sọmọdì gbàbọ lọ́wọ́ òjò ìwọ lọmọ àròyìn ogun bá ara fagbẹ Àkànkẹ́ o ọmọ lọ́jọ́ bí òní orí rẹ̀ àfire ni lọ́jọ́ gbogbo àló ti ṣọdún òní sẹ́ kò wá níjà ṣe mọ fún ọ lágbára Ọlọ́run ọba ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún ire lójú owó rí o ire gúúsù ire àríwá ire ìwọ̀ oòrùn àti ti ìlà oòrùn yóò jọ sínú ilé rẹ gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ o iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ ìwọ wá níjẹ egun kẹ́yìn ẹran ò ní wà kísà kẹ́yìn aṣọ lágbára Ọlọ́run ọba mo nínú ọlá o mo nínú ọlá rẹ̀ á máa ròkè sí ni lágbára Ọlọ́run ọba onírèlẹ̀ nígbà kọ̀ọ̀kan ọ̀rẹ́ rẹ̀ Sarah Adébóyè tí wàá ní máa sọ fún ọ wípé happy birthday to you.